Abusoko ẹ̀yìn
bá mi fún awo. Olórí dára. Ẹ sọ fún ìdìbò yìí. Wọ́n bá délé ìfẹ́ tó máa lò rí o. You can live sempre isso aqui. Aqui live. Ẹ gbọ́dọ̀ lo àpò. Pode ter nenhuma coisa, sabe? Só quando ela consegue não fachar, galera. Sempre assim. Ó lè pàkó sọ́run rẹ̀ o. Ó tún lè kàkó sọ́run rẹ̀. Sọ wá rí ìrùsẹ̀ rẹ̀ yìí. Ẹ gbọ́dọ̀ dírẹ́sì rẹ̀ o. Pode pôr nenhuma coisa aqui.